Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan ton gbo hun mi ibo lo wa labe orun ni gbogbo agbaye to ba ta ti ngbo ikede akoko ni yi o ni oruko Jesu ti Nazareti ire to nlepa before the end of this year o ma bo si oruko Jesu amen ilepa re yen o ma bo si amen olorun ayo da e fun amen olorun adun ninu amen ayo lo fi sodun amen oh, ni fi e ko pari odun yi. Amen. Ayo ni da olamu. Amen. Won ni fi omo re da olamu. Amen. Won ni fi yawo re da olamu. Amen. Won ni foko re da olamu. Amen. Won ni fi se re da olamu. Amen. Oko re ma bale. Amen. Be ni yori. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi o yi pada. Apostle yi na ni Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Lati jo seed of Golden Church, land of reality. Ti olujo wa ni Barimu Idiobi Airport area ni ilu Ibadan. Akure City for Christ Crusade. Fire for fire ni. Ogun wa se ide aja. Beni pelu Olorun Apostle SMO Mustafa. Ani gbagbe ni se agbara ti Jesu ma se. Ni masa ipe Olorun lori Apostle Dr. SMO Mustafa JB Baba Sebi Oba. Akure City for Christ Crusade. Fire for fire. Ina koju ina ni sa. Latojo Monday 13th to Friday 17th December. Ni Olorun to fi na da wa dua. To ti ma pa na ogun to jo ni pojipo eniyan. Se gbogbo ogun la se wole patapata o. Mada ke mo le jade wa ni baba de Jesu. Ninu aye Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba. Ago merin role 4 p.m. Lawon eyan yo ti ma ni irise agbara ti Olorun ma se. Latojo Monday 13th to Friday 17th December. Gbogbo eni Democracy Park, opposite Ojaba, Kurani Luondo, Olorun Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba, Otuma She Wanda, Oyaki Gbogbo wa lo gbare opin odun o. Emi awon woli agbara ni Israeli gbogbo e to ngba mi mo gbadura loruko Jesu. Gbogbo agbara ti mo toju orun danyan wo lati oni lo won ni nepa lo ire mo. Amen. Jesu Oluwa wa. Amen. Gbogbo bi ta ti ngbo mi ni gbogbo agbaye. Ni mo ti kiye pe eku ojumo loruko Jesu adura re ma gba amen oju ayo ti mo olorun loruko Jesu amen yo de dara fun yin amen ati wa la bala la brojide apostle safia ni adupa lowo olorun ati wa la bala la o be ni sir ba n wo te ni akoko to wa nbe so ala akoko to nbe mi lo n suran nipa ti iranse kan o so wo pe eku olowo ile ohun eku wole e be ni sir oni bo se wa so fun oko ohun pe eku ti wole o oni be kun yen se parada bi anjanu ni ye anjanu ye wa nawo so o na wa nawo se pada pelu oruko Jesu o de taji sibe o de taji sibe to adua loro re jemo tori pe ti eku ba wole niyan ni oju ala eku o tumo si bi kokoro ajenu bi agbadan na o to parada o de di anjanu anjanu ba wole yan ni oju ala o da bi ibode nla to wole so tori na e wa ko fun adura gidigidi iru le be e ma gbadura laaro losan ati ni ale e ma yasimo pelu iyo ni inu omi ke ma fi won inu ile na gbogbo agbara ibodi gbogbo adura loruko Oluwa ina ma le jade amen ba won telomi iranse yi lala wo pe ohun ri epo pupa ni oju ala ohun ohun de nro sinu go leyin igba to nro to kun tan olun taji ah mo ti tumo epo fun yin loju ala to ba ri epo to ba je po okunrin ni itiju ni fun okunrin epo dara fun okunrin ati ma ri ni oju ala amoti obere ba lala to ba ri epo
ibukun lo je fun obirin to ba ko obirin ni o o ti mo tumo e wa po ko ni ni o tumo tumo e loruko ji ogwa yo ni bori e amen awon te lo mi ranse bin lori pe ohun wo aso igbeyawo ni ijo ala ohun be ni nu ohun dun to ohun rerin ta oyan den ki ohun ko rire lojije ni okunrin kan yin ibon fun ohun o ni sugbon ohun gba ibon na ni owo e okunrin na de sa lo eni yan ko mo gbadura nka ayo kan bo wa si waju e bo ko gbadura gidi gidi toro ogun to le dide leyin ayo na o nilo adura looto o gba ebon yen sugbon lo fun pe ibon loju ala ti ba ipo won ye ebon niyan tan ba yen iro ti o dara lo tumo si sugbon o ti gba lowo e yo pada segun ni nigba ti sele ba sele bo to dara o de san ki sele ko mo sele rara loruko Jesu wa bori ota amen se jabile kan wa nbe to eleyi so pe ohun gbe omo kekere si ese loju ala ohun de taji eyan da ti eyan ba gbo mo sese loju ala iyen dara iyen bi o tumo si irohin ayo tabi ebun ayo ninu aye e loruko Jesu mo wa gbadura gbogbo en ba gbo mi ileri olorun fun ayo ati ibukun ati ogo nu aye o ma wa si imuse amen Jesu oluwa wa amen Akure City for Christ crusade fire for fire ni ogun wa se ide aja beni pelu olorun apostle sm mustafa ati gbagbe ni se agbara ti Jesu ma se ni masa ife olorun lori apostle doctor sm mustafa jb baba se bi oba Akure City for Christ crusade fire for fire ina koju ina nisa latojo monday 13 to friday 17 december ni olorun to fi na da wa dua to ti ma panu ko to jo ni poji ko eniyan se gbogbo ogun la se wole patapata o mada ke mo le jade wa ni baba de jesu ninu aye apostle doctor sm mustafa jp baba se bi oba ago merin role 4 pm lawon eyan yo ti ma ni ri se agbara ti olorun ma se latojo monday 13 to friday 17 december gbogbo eni Democracy Park opposite Ojaba Akure ni Londo Olorun Apostle Doctor SMO Mustafa JP baba se bi oba o tun ma se wonder oya ki gbogbo wa o lo gbare opin odun o e te wo si waju loruko Jesu en to le gbogbo agbara lowo ni mo so fun o pe ire to wa kiri yan ba te o lowo amen o ma te o lowo amen o ma te o lowo amen mo gba message kan Oluwa so pe ni ojo Sunday ka gbadura ka se adura to ni agbara ka pe ni ise isego bawo lo si ma se gbo mi dada ni aro Sunday omi ko wa lowo e fi igbale yo kan sinu e omi ko wa lowo e fi igbale yo kan sinu e a fe fi se ise isego ninu se wuli a ma pe ni ise ida gbo mi dada ninu ori ajo adura ise wuli ti emi oloba ti fi kan han mi emi ma so bo se fi han mi a le fi gbadura a le ri bi o ti ye ko ri gbogbo eni ba le pa emi e ni oruko Jesu wa fi emi ara won di amen ise go ma je ti e amen olorun ma be o amen olorun ma be o amen e mo gbagbe pe a n soro nipa okunrin kan tori ore ofe gba ti olorun be wo tori idahun adura Mordekai ni oruko e ori keje la wa lo dude we esteri atika se kene ori keje a o tu wa tuka a de ka se keji oya pa mi wo be ni oba ati amani wa ba esteri ayaba je ase oba ati amani o wa ba esteri je ase yes oba si tun we esteri ni jo keji o tu wa tun jo keji pe ni bi ase ti won tin mo ti aha wo ti wine pe yes kini ebere kini ebere esteri ayaba yes I'll see before. I'll see before. Kisi ni bere re. Kini bere re. I'll see. Ani lo de idaji ijoba. Ani titi de idaji ijoba. Titi de idaji ijoba. Yes. Nigba na ni eseri ayaba dawun pe. Aha. Bi mo ba ri ori ofe loju re oba. Ti ba tu ri ori ofe gba kabiyesi. Bi o ba si wo oba. To ba wuye. Mo bebe. Mo tun bebe. Ki a fi emi bun mi nipa ebe mi. E fi emi mi bun mi nipa ebe mo je nku bayi daddy. Hey, kabiyesi e mo je nku se mo benrin. E mo je nku. Hey, lasiko yi o, iku mi o da. Lasiko yi o, iku mi o da. Yes. Ati awon eniyan mi nipa ibere mi ati awon eniyan mi tori bo ti pla ati pa won yes nitori ti ati ta wa emi ati awon eniyan mi won ti sanwo emi gbogbo emi won ti sanwo e
abade lo so wo e mi won yes lati run wa lati pa wa ki a le parun sugbon bi o ba se pe ati tawa fun erunkin ati erubirin yes emi ba pa inu mi mo emi ba pa inu mi mo ka ni pe lasan lasan lata wa ma ti so sugbon yes bi o ti le je pe ota na ko le di ofo ba ngba na ni a fi resi oba dan o si fe esteri ayaba pe oba dan o wa so fun esteri ayaba pe yes tani oluwa re na ta le ni na iwo to se dayaba ta fe pa o ta le pa emi re ah o na a ma je nku ka bi se ma je nku yi ku mi o da yes nibo ni o si wa ti o je gbe ile okan re lati se be yes esteri si wi pe esteri wa wi pe o lo ti niyan o wa mu ika osi o lo te niyan yes ati ota na ati ota na ni amani amani ika osi lo fi point here yes eni buburu yi eni buburu yi nipa na ni eru ba ma ni waju oba ati ayaba bi oju ese eru ba ma de o bere ti lagu nu otutu hey wa la ti deba o fowo fera bi abebe he ya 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 gbogbo eyin te nigbagbo ft mi to dara si oro yi emi so fu oba ipe o ta ti le pare loruko jesu ti dase idaba koja lara amen hey paulu dala ya ko sevia o fe pa wo bologo mejeji o fe pa esteri ayaba iye ni kan ko o fe pa modekai eni ti olohun se se bega hey nigba ti o gode ta ni le pa mi re ta ni le pa mi mi loruko de mo ni dama koja lara amen yes oba si dide ni ibinu re kuro ni ibi ase ti won ti mo ti wa ni wi pe oba wa fi binu dide kuro ni bi ase ni wa gbe oda ni wa je olodo iyawo mi yes o bo si agbalaafin o wa bo si agbalaafin yes amani si dide kuro lati toro emi re lowo ese e ma gbo isele to ni agbara o ya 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 ola ma do gan o wa fe toro emi e lowo esteri ayaba biko o mo pe idide ti kabiyesi dide yi o ni agbara e ma gbo to se yes nitori o ti ri pe o ba ti pinu ibi si ohun nigba na ni oba pinda lati inu agbalaafin oba tun pinda lati inu agbalaafin sinu ibi ti won ti mu oti wa yin o tun pada ti be pe omo buruku o joko ti yawo ba fe pa ni yes abani amani si subule ibi irogboku lori eyi ti esteri joko pe pe gbo amani wa gbe owo meje joko subule eti agaba yes nigba na ni oba wo pe oba wi pe yo ate ayaba lodo mi ninu ile bi o gba o tun gba wole ta yawo mi oh yes bi oro na ti ti enu oba jade bi oro ye se ti enu oba jade won bo oju amani won de fi aso boju e ta ba ti fa to boju eniyan isele kan fesele iru isele wo ni o sele o ma lagbara ola gari da bote ni agabote bo pada se o ta buburu ne edi ko ika odaju to le pare loruko ni oro ba gbe bi e amen ale o ni ba le Oni ni faena ogun aye mi Oni ni faena ogun aye mi Heaven ni dola o ogun ti le go Heaven ni dola o ogun ta e go Emi ni ma ti fo mi ni da o ma ja ja ye To ba wa ni ri akoko o wa ni kare o wa ni ugbe ibi kibi to ba wa la koko eja pade ni kare ni asale asale ma je ojo to ni agbara pelu itusile ati anointi aba se general anointing service a first say the dear o ma ni agbara gbo mi o lati bo gbogbo eni ba gbo mi mo so fo gbogbo ide awon agba loruko Jesu o ya ko ja amen to ba ni ori ofe si Facebook ja pade ni Facebook ni asale e gbo mi ko dede dara fun eniyan adura lebo emi so tele gbogbo ota kikoro to ba do o fe fi eko si oro re ni December loruko Jesu oro ma gbe emi emi amen wa da segun amen Jesu oluwa wa amen lo ja si ewi ewi oruko mi ni barrister Olajide Adekoye mo wa ni ilu Abuja mo darapo mo church baba se bi oba nigba ti won wa se crusade le ati gba yen gangan ni olodun tin se bi oba ninu aye mi lati last year ni mo ti need am as a lawyer I have been working for 12 years as a lawyer
ko se en ton pe mi mo gbogbo awon ton gbe ise fun mi tele won bere si ni gba case file won lowo mi one after the other but bi olorun se de sinu aye mi se mo lo si church baba se bi oba ati gba yen ni gbogbo financial limitation to je pe mo tin experience for a year now ti mi o ri any reasonable money awon owo toro ko bo pe owo recharge card lo wa account mi amo immediately ti mo attend the first church service won ti pastor Isaac won de gba awon adura kan ta jo gba papo ni church that was the first Sunday church service won ma se nibe igba to ma fi di Wednesday prayer ijo Wednesday prayer yen gogogogogo ni olorun gbe ise nla nla fun mi tele o ni ye amount of money kekeke ti mo ma ri amo immediately after that program that financial limitation was put to an end then gbugbo awon ti won ti gba ise won lowo mi gbugbo ikolowo case files awon client mi gba lowo mi ta na gbese fun mi mo lojiji gbogbo client mi bere tin gba ise lowo mi then mo bere tin ni je gbese gbogbo awon cases ti mo ti se tele o bere tin ni din damu awon eyan wa bere tin ni pe ni pada ise ti mi o focus si wa bere tin pa pada awon eyan wa bere bi n celebrate ni e ba mi dupe lowo olorun baba se bi oba iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe asekun ati ajogun ni Amen. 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 Am
adura beteru baro dide lakati adura emi me ma me dide oya lakati adura beteru baro dide lakati adura emi me ma me dide lakati adura beteru baro dide lakati adura emi me ma me dide lakati adura beteru baro dide lakati adura emi me ma me dide emi ma me dide emi ma me dide. Igbese kan le yan ma gbe ti ogo ma jade
mo de gbadura o ni subu loruko Jesu ma je kan pa itan isoji lai fun o nigbati woli ba ri koja lo sibo miran ja jo pade ni ago merin gbogbo to ba fe da oduro mo ku o tori oluwa so fun mi wi pe igbekun ki o je kawon eyan lo ni akoko o setan lati mu igbekun yen kuro iye awon to ba fori gba ororo loni won bo kuro ninu re iyen ni kan ko awon kan be ta si we ranti kan sugba wa kan gbo won gbo lenu awon woli amo iran yen o se mo won lara wa teri gba ororo ni asale yi loruko Jesu o ma bori ogun amen ago melo la o pade ago merin ni role la ma pade ago meje ati setan ibo gangan la o ti pade gbangan isoji nla ti a ti bere lati ojo monday na la o ti pade ni asale yi ibe na npe ni lennon jubilee grammar school opolopo mo si playground ejajo pade nbe ni asale ni ilu ikare to ba wa ni ugbe mura ka jo pade ka jo gbadura ko dede dara fun eniyan lati ajo wa awon eyan wa won na ma bo awon eyan wa lati omo oke won wa sibe won awon kan wa lati obadore won wa sibe iwo to wa n to si kini da oduro ja jo gbadura loruko oluwa wa bo na ogun o de ma dara fun o send the message sorry number yi 080 820 8888 loruko Jesu wa ri agbagba amen o de ma dara fun o amen ogun o ni bori e amen wa leke sa amen o ti kede nigbati awa ninu ninu oro Olorun mo ne baba ne ka gbadura kan kan se ni ojo Sunday bu omi e lati inu le ko de fi igbale kan sinu eyo kan so o la gbe pade ta o fi gbadura ni ojo Sunday oluwa pe ni se isego awon woli mo npe ni ise ida on dede dara fun eniyan ogun le laye ile aye na npe le ogun iwo lo ne gba laye to jagun to segun iran awon to ba jagun to ba segun awon lo ne kogun loruko Jesu wa bori ogun amen mo ni wa bori ogun amen yo de dara fun o amen ara nu gba wa fi si olokan lati so ko fun ise ran se iko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu aye ira didi amen aye ira didi amen en olojo ibi oni atete si wedding anniversary loruko Jesu aye yin ma fo amen bo laye ra fo amen olorun wa be aye wo amen ogun oni bori e amen wa leke sa amen eja korin fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu ara lo gba amen happy birthday and happy wedding anniversary loruko Jesu e lo se bi oba amen gbogbo to ba wa lo bi apere igbagbo emi ya si mimo ni oruko oluwa oruko ya si mimo amen gba olorun ko wonu e amen si si agbara amen se tu sila amen se dande amen owo olorun amen owo iyanu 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 amen nipa ti agbara o ta lo o da so amen o ti ra nu gba amen be ni yori amen e ajo re o ni ogolo ma yori si amen wa de se bi oba Jesu Oluwa wa amen e koju se nikan e so fun bayi pe emi gangan le ri kan Akure City for Christ Crusade Fire for Fire ni Ogun wa se ide aja beni pelu Olorun Apostle SM Mustafa ani gbagbe ni se agbara ti Jesu ma se nipasẹ ipe Olorun lori Apostle Dr. SM Mustafa JB baba se bi oba Akure City for Christ Crusade Fire for Fire ina koju ina ni sa latojo Monday 13 to Friday 17 December ni Olorun to fi na da wa dua to ti ma pano ogun to jo ni pojipo eniyan se gbogbo ogun la se wole patapata o mada kemole jade wa ni baba de Jesus ninu aye Apostle Dr. SM Mustafa JP baba se bi oba ago merin role 4 pm lawon eyan yo ti ma ni ri se agbara ti
Olorun ma se lojo Monday 13 the Friday 17 December gbogbo eni democracy park opposite Ojaba Akura ni Londo Olorun apostle go SMO Mustafa JB baba se bi oba o tun ma se wonder o ya ki gbogbo wa lo